ẹdú náà o, ṣé ẹni tó sòyìnbó ni kò ní good presentation ni àbẹ́ni tó gbọ́ òyìnbó òun ni kò ní perfect comprehension? ṣé ìtẹ́mi náà sọ ikọ̀ rẹ ti wá rẹ̀? ẹ lò bẹ́ẹ̀. lẹ́yìn ìgbà tí bàbá Yusufu Currency tó dọ̀bálẹ̀ fún Paso ní Umura, táwọn ẹbí Olúfin máa ń sọ pé ìwọ ó ṣetán pẹ̀lú Paso wá fẹ́ wá bọ̀gá tiwa, wọ́n pe ọ̀gá ní colleague, àfi dandan kó wá dọ̀bálẹ̀ f'Akóredé mandator náà o. bàbá Yusufu ti jáde báyìí o, bàbá ti Umura dé, ó ti lọ first show, ó ti sọ̀rọ̀ ilẹ̀ ti kún o. Ta ni Òṣùpá yẹn gan? Ta ló ń jó Òṣùpá? báwo l'Òṣùpá ṣe wà? kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Òṣùpá? ẹ̀yin èèyàn mi, ẹ má yọ kọ́rọ̀ ìgùn, ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí, ẹ bá mi subscribe, ẹ kọ́mẹ́ǹtì tẹ́ bá rí sọ̀rọ̀ yìí, ẹ dẹ̀ bá mi share, ẹ bá mi like ẹ. àmọ́ èmi ò tí a mọ̀ pé orin ìjà kì í dùn lẹ́nu Currency báyìí. ó dùn. ẹ já gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀, ẹ já wò. olórin tó bá fún ọba àsọlé lómi ẹni kò jáde rẹ̀ bá. olórin tó bá fún ọba àsọlé lómi ẹni kò jáde rẹ̀ tó wá sọ. ìfàdé wa rí bẹ́ẹ̀ ọ̀dà sáde ló ọ̀dà ọ̀dà ìsúbárì. ọ̀rẹ́ ẹ̀kọ́ mi ń ṣáàrì ojú pa o. àpò olórí ìyẹn o ẹtú dá mi sílẹ̀ bá. ẹ máa pọ̀ ní túmọ̀rọ̀ lọ́la lọ́yà láàfin o. a ti fún olórí ìyẹn 2 hours. ká parí ọ̀rọ̀ rẹ. lẹ́tùmọ̀rọ̀ kan rí ìjáde. ẹni ó kàwé sùúrà ẹ̀kọ́ tó jẹ́ pọ̀lú èdè. ayé ẹ̀dùn sáyé òdùbá yàtọ̀ sáyé ọ̀gá. Ìbàdàn jọ ni wọ́n wà òdùbá sáyé ètò ìlú. Ojú ìbájọ́ bàbá oníyẹ̀dùn fún òkè ń pẹ́ra. ẹ̀gbọ́n mi ló ṣùgbọ́n òdùbá mi sáyé ìyá péré. ẹ máa kọ́ fún sórí lọ́la bí ẹ bá mọ̀ tún mọ́ bọ̀ líìgì. ẹni máa sọ̀tọ́ kó sọ bàbá oníyẹ̀dùn wò láàrin wọn. ṣùgbọ́n yá pé ẹlẹ́mì ń sáàyè láyé ní oṣùpá. ẹnìkan ní ìlú náà máa so ọ̀gá mi ló máa so ẹ̀gbọ́n mi ló ṣùgbà kó papọ̀. bàbá tó ti rẹ̀ ṣùgbọ́ ṣùgbà ṣe ṣó papọ̀ kó papọ̀. ẹ̀gbọ́n mi ló ṣùgbà ọ̀gá mi ló máa so nígbà tó ti rẹ̀ ṣùgbọ́ kó já. ẹjẹ́ abáṣọ́rí òní Currency àti kọrin Pasuma ẹjẹ́ àwọn náà ṣùgbọ́n báwo ní ẹ̀sùn mú ìjẹ́jẹ́ ń pẹ́ sáájú àgbélé Ìbàdàn àjẹ́ wọn níyàn. nípa tí ọdún bó ṣe ṣílé wọ́n fọ́sẹ̀ pàṣẹ ìwé tó wà ó wà nínú ìtòrí ẹ lọ wò sílé Currency dáadáa. olùkọ́ sáyé ìwé tó sọ níbẹ̀ ẹlẹgbẹ́ níbẹ̀ dáadáa. mo sì ra wọ́n mọ́ olùkọ́ sáyé ìwà náwó bẹ̀. mo ti ṣe pápá ẹ̀sìn mo tí mo lọ rí. èbú ni yéé sùúrù òkè gbèsè sọ fún. ẹ bá fọ̀rọ̀ kọ́ mi lọ́rùn kò jọ ọ̀rọ̀ mi ṣe yàtọ̀ síra. wọ́n kọ́ ní ẹ̀bù Yéésù tí mi dìde Yéésù mọ́ lọ́wọ́ mú. wọ́n dẹ́ ẹni kankan ẹ bá bọ̀ ọ̀rọ̀ mi lọ́rùn báyìí. bí náà bá ń ṣe ní pé dáyé tó báyìí. ó tó bẹ̀rẹ̀ mi pèlè sọ́ọ́sà májà. ó tó dùn wọ́n tó bá yẹ bá ń sọ bàbá ní Yéésù wò jẹ́ tẹ́tà yìí. ó ní bàbá náà rẹ̀ wáyé. Oníwájú wáyé. Ó tọ́jú wọn nìyẹn. Ìgbà olóde wáyé. Ó tọ́jú wọn nìyẹn o. Ọmọ ṣe ẹ̀ẹ́dẹ́ ẹ̀ẹ́dẹ́ tí ní kọ́kọ́. Ẹlọ́gbà ló bá káwọn dé dáadáa. Ilé jẹ́ lára sí London.
Jésù ẹ̀ máa rí. Ẹ láàrin ilé kọ́kọ́ nínú London mo ní mo gbọ́. Bàbá nílé London ẹ máa rí báyìí. Ẹ fún mi ní $1. Àdírẹ́sì ilé ẹ̀ máa rí. Nọ́mbà ilé ẹ̀ máa rí. Òyìnbó tó ta lẹ́kùn kan sí ẹ̀ máa rí. Ìlú sílẹ̀ èmi wáyé ẹ̀ máa rí. Mo ṣe bẹ̀rẹ̀ lọ sí mi náà. Ó tó tún mi níyẹn o, ọmọ ṣe ẹ̀jẹ̀ bẹ̀rẹ̀ sí lórí. Bídàdí àbọ̀ mi sábà fún mi ó sùn. Ìrẹ́bẹ̀rẹ̀ òdù sábà ní ẹ̀yà. Ìrẹ́bẹ̀rẹ̀ òdù bá lọ́jọ́ sàyídì. Òdù bá lè bá òdù. Bídàdí àbọ̀ mi sábà fún mi. Ìbàdàn tó òun lọ lọ́wọ́lọ́wọ́ gbogbo àwọn oníyọ̀lù táwọn kan lè ti wá kọ́ ẹ̀sìn ìsìnà òṣèré ìjà ló gbà mí ó òṣèré ìjà ló gbà gbogbo ọ̀kan ló pé ẹ̀yin náà tí wà gbogbo ẹ̀sìn tó dọ́tò ó dá tó mú yín lẹ́nu òṣèré ìjà ló gbà mí. Sáré ní Mùsùlùmá, rọ́dà mi, ó lè ṣe dáadáa fún ọmọ oríṣiríṣi ìjọba àrùn. Mo sì lè sọ ibi wá síbẹ̀ fún oṣèrànwọ́ ọmọ òṣùpá náà ní ìgbẹ́ níbẹ̀. Kí n sábẹ́ sáré ní òṣùpá mi. Ìtumọ̀ kan ilé yìí ìyàmà pọ̀ lọ́la láàfin ọ̀yá owó. Wọ́n fẹ́ sọ̀rọ̀ òṣùpá bí ìsúnmọ́, màá sọ bí ẹ̀ bá tó. Ìdájọ́ àbọ̀ mi sábà tí ó bí ó sùn. Àní gbogbo yìí ò ní sábà ní ara. Ẹgbẹ́ àkúrò níbẹ̀ báyìí. Gbogbo ẹ̀rọ lè kọ́ tíra tuntun. Pàṣẹ kọ́ tíra rẹpẹtẹ. Rẹ́pẹ́ sí ní láéláé ẹ̀ máa bá bẹ̀. Òṣùpá kọ́ tíra rẹpẹtẹ o. Ẹ̀ máa bá bẹ̀. Èmi àwọn ṣe ní ilẹ̀ ẹ̀mọ́ kan tí ààrẹ gbẹdẹ. Ẹ máa kọ́ lẹ́nu mi o, ọmọ ohun tí ó lè lẹ́wà lú. Àtún nígbàkigbà tó bá ra ẹ̀rẹ́ ẹ̀kọ́. Gbẹ̀gbà eléyìí ni òní sọ pé kó jẹ́ ẹ̀kọ́. Ọ̀gá bá kí ilé ẹ̀kú padà bọ̀. Ọlọ́wọ́ bá kò sọ bí kò ní ti ní sílẹ̀ fún ayọ̀ ebi ìtàlọ́ ayé ìdọ́ta ẹ̀kú àdéhùn ní ìtàlọ́. Àwọn akéwọ́gbà ọlọ́wọ́ bá kò sọ bí kò ní ti ní sílẹ̀ fún ayọ̀.